bẹ́ẹ̀ ni o. ẹ ṣeun bàbá ẹ ṣeun sà. hello. ìyáàfin àyàn kí lẹ rí fún wa lónìí. àìsòótọ́ lèmi ní fún alẹ́ ní àìsòótọ́. ó parí. àìsòótọ́ yẹn gan ó fẹ́ papọ̀ mọ́ ọ̀rọ̀ tá a ṣẹ̀ sọ tán. àìsòótọ́ kí ló máa ń fa àìsòótọ́ gan bóyá láàrin ọ̀rẹ́, àárín ọmọ sí bàbá, àárín ọmọ sí ìyá, àárín ìyàwó sí ọkọ. àìsòótọ́ ó ti da nǹkan kan tó pọ̀ ó ti dàrú. àìsòótọ́ máa ń fa kí ìfẹ́ gan kó máa dínkù. tí ò bá sí òótọ́ láàrin ọkọ àti ìyàwó mi gan lè wà ní Mushin, àwọn lè wà ní Abẹ́òkúta. wọ́n máa sọ pé wọ́n bá pera hello níbo ló wá wà ṣé o ti fẹ́ dé ni kódà Mushin ni mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí mò ń bọ̀. àìsòótọ́ ó tiẹ̀ tún máa ń fa ikú. àìmọye èèyàn tó jẹ́ pé ọ̀tọ̀ níbi tó ń lọ o ọ̀tọ̀ dẹ̀ níbi ibi tó máa ti rí tá bá wá gbúrò rẹ̀ wọ́n á ní lágbájá wọn mọ̀ lásìdẹ́ǹtì ní ọ̀nà rárá o kó máa ṣọkọ mi ṣèbí ó wà níbi báyìí ó wà níbi báyìí. àìsòótọ́ kò dáa rárá. ohun gan náà ń pè ní irọ́ kò dáa. tá a bá ń sọ òótọ́ ó tún máa ń mú kí ìfẹ́ yẹn kó tún ga sí i ni. ó máa ń mú kí ayọ̀ kó tún kún inú ilé. àìsòótọ́ kò dáa. mi ní sọ jù báyìí lọ tó bá ti di lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run nípa àìsòótọ́ àwọn àtẹ̀síwájú ṣe. ó ṣeun ìyá àìsòótọ́ náà ní ẹ ó ṣe ti gbọ́ báyìí ẹ ṣeun á dára fún wa. hello. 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 hello last caller.